ẹ máa wo òrùlé tẹlifíṣọ̀n. Àṣà Yorùbá kò ní tọwọ́ mi bàjẹ́. Mo kí gbogbo wa ní mẹ́sàn-án mẹ́wàá lónìí, ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò ilẹ̀ àgbáyé. Ní gbogbo ibi tí Yorùbá ti ń fọhùn ni mo ti kí yín o. Orí òǹkà Yorùbá la ṣe wà, èmi ọmọ yín náà ni Wálé Adégbuyì. Tí ìdí bá bàjẹ́ tán, tó nídìí ló ń dà ọ́. Kọ́mọ èyìnbó tó wá kọ́mọ ẹlẹ́dìẹ gbé lárugẹ. 1,100, 2,200, 3,200, 4,200, 5,200, a tún lè pè ní 5,900, 6,900, 7,900, 8,900, 9,900, 90, 91, 92, 93, 94, 95 tàbí 96, 97, 98, 100, 100, 100. A ó dáni dúró lórí òǹkà Yorùbá lónìí. Jọ̀wọ́ mo fẹ́ Elédùmarè ọba òkè bẹ̀ ọ́. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ á kọ́mọ wa lédè wa. Ẹ jẹ́ ká mú èdè wa ká máa fi ṣoyin yangàn láwùjọ wa. Àwọn àgbà bọ̀ wọ́n lórúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Ẹ jẹ́ á jọ gbédè wa lárugẹ. Ẹ jẹ́ á jọ gbàṣà wa lárugẹ. Yóò sì dára fún gbogbo wa o.